ayé tó kún fún alagbalúgbú omi tó mùwẹ̀ kan ò lè wẹ̀jà, ayé tóbi kò ṣeé mú dání, ó tún wá kéré kò ṣeé lu àpò. Ayé o ó ní sùúrù bí àdàbà, kò ní kó má jẹ pàǹtí ayé, bọ́bá tún wá lóró nú ọ̀pá yí ọmọ yẹ ọwọ́ wọn fàyè hàn ọ̀nà. Màmá ó tó lè sọ àwọn fi hàn mí, àwọn fàyè hàn mí gan. Màmá ẹjọ́ tó yọ lọ ìṣàánú mi. Ẹ̀wọ̀ ẹni tó ní kí wọ́n bá yín ó ní ọ̀gbàgbà ni, ó ní pé gbà mí. Màmá ẹjọ́ tó yọ ọlọ́mú ti sáàdì ọgbà yín, ẹjọ́ ẹgbà mí. Àwọn agbára lé àgbàrá oko ni ẹ̀tù ló lóhùn bọ̀n, orógbó ló lóhùn Ṣàngó. Èmi tó ń rí yìí tí mo jókòó yìí tó jókòó tì mí yìí, èmi ló lóhùn àwọn àgbà sọ wípé ṣí o ṣí o ṣí o ṣí o ṣí o ṣí o. Ohùn àwọn àgbà nìyí. Ìṣètò ti gbọ̀ lẹ. Màmá ẹwọ ẹ ṣeun gan, ẹ ṣeun ọlọ́ọ̀bá mi dúpẹ́ fún yín. Àwọn ọmọ tí yín náà rà mí gbà ọ́, ẹ ṣeun mo dúpẹ́ gan. Ẹ ṣeun. Ọmọ mi ṣé o fẹ́ gbọ́, wọ́n tọ́jú ẹ̀, wọ́n dúró tiẹ̀, wọ́n tọ́jú rẹ̀, wọ́n tọ́jú ẹ̀ tọ́jẹ́ pé ó kú olóbìn, ó di ọkùnrin 25, ó wàá di ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Bẹ́ẹ̀ ni àfẹni tí ọba fojú rí ọ ẹbí o ti ké sí o, o tún ké sí o, ìdí ojókòó ká mọ ohun tọkàn jókòó. Báwo la ṣe wá fẹ́ rìn báyìí? Sí o, ẹyẹ ayé bàgẹ̀, ẹyẹ àgbà, gúnugún, aborí pọnlá, ológbò, abara gìlọ̀, ewújù, aborí funfun, àgbàlagbà gàlà ní yọ̀wọ́ lórí ṣanran ṣanran ṣanran. Ọmọ ọlọ́nà dé ẹ ṣàgànrẹ́dì, ẹjọ́ ọmọ ọlọ́nà wọlé, oníkàkùnkàkùn, oníkèrè yọ̀kèrè, koríko dìde, ẹ̀rù wà dìde, agbára tẹ̀yẹ̀ fi dẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀, ọyẹ gbé fún mi. Ẹ ṣeun o, ẹ̀yin ìyá mi mo dúpẹ́, ẹ̀yin tó láyé mo dúpẹ́ o. Ìbà akọ́dàbà àṣẹ̀dá, ìbà àràbà àwòdì Ọ̀yọ́, tẹ̀dí mọ́lẹ̀ àwòlà rẹ̀, kédèrè àwòlẹ̀ta, mo dúpẹ́ o. Màmá kí leléyìí? Má bẹ̀rù, ibi abádé yìí ò gbọ́dọ̀ bẹ̀rù, ò gbọ́dọ̀ bẹ̀rù. Èyí tó fi di ọkùnrin 25, bọ́dẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Gbó afẹ́fẹ́ báńdì kan. Agbára dé. Kúrú mi ní o, kúrú mi ní o, àǹjọ̀nú tí gbẹ́nu gidi màhúrú sálẹ̀ ìgbọ̀rọ̀. Mo dé o, ẹni mọ̀hún ní fọ̀, mo má Àjọkẹ́ wá, ọmọ mo pé lọ́lá, ọ̀nì òní dí títí, káàdì ọmọ dorí àbẹ̀, tẹ́gùn bá rìn lógúnlógún, tẹ́gùn rìn lọ́gbọ̀nlọ́gbọ̀n, ìgbàlẹ̀ ní padà sí o. Àjọkẹ́ ọmọ mo pé lọ́lá ni mo mú wá o. Ó ti jẹ jíjẹ, ó ti mu múmu, kódà ó ti wẹ wíwẹ̀ pẹ̀lú. Sọmọ pé bá a bá gbálé tá a gbáta àtẹ̀lá darí ẹ̀ sí, èyí tó kù mọ́ fẹ́ kọ́ tẹ́wọ́ gbà. Ọjọ́ 7 téèyàn máa ń lò lọ́dọ̀ ẹ̀ tí ó fi di ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀, mo fẹ́ kó lò kó sọ́dà kọ́ni. Àjọkẹ́ ọ̀yá dìbò gírí dìmọ́, kò séwu ló kù àfi gírí àparò.
bọ́ba ti wá jáde ọ̀dà Àjọkẹ́ Àrísà Iná.